kẹyìn alẹ kaabo sori iroyin lori Kilarigbo live tv oruko temi ni AY Bello ni bayi e je ki ma fun yin ni awon akori iroyin eleyi ti o ba wa sode lojo tuni Pastor Adeboye ko lati ba awon niroyin soro leyin ipade ranpe alatilekun morise pelu are Muhammadu Buhari lagbo oselu sibe atunto ti sele ni orilede Nigeria egbe oselu APC awon na lo wi be iroyin eka eto eko ni orilede Nigeria sisi awon ile eko giga sile nisisiyi igbemi ara eni ni koda social distancing ko eyun na ko sese egbe asu oun na lo so oro na sita lasiko yi egbe NLC oun na ni won ti kilo fun ijoba apapo lori fifun awon aladani ni awon ko furufu eleyi to se pataki ni orilede Nigeria wa je ka fi ese kan na de eka ti amuludun osere Nollywood ni Nollywood oun na lo ti gba ipo asoju pelu ijoba ipinle Eko leyin ta ti ka awon koko iroyin eleyi to ba wa sode lojo toni wa je ka kori sinu ekunrere iroyin gan nisan bayi iroyin lori ipade laarin baba Adeboye ati are Muhammadu Buhari eni ti se are orilede Nigeria ajagun feyinti Muhammadu Buhari ni o gba alejo eni ti se alabojuto gbogbogbo ti ijo irapada lagbaye iyun oluṣagutan Enoch Adejare Adeboye ni presidential villa eleyi to kale si ilu Abuja awon mejeje ni won se ipade ninu office are orilede Nigeria nibi ipade na ni atiri igbakeji are ojogbon yemi osinbajo pelu olori awon osise si ijoba apapo iyun ojogbon Ibrahim Gambari awon na wa nibi ipade na leyi ti o bere ni ago meta irole ti o si pari leyin iseju die amo leyin ipade na pastor Adeboye ko ba awon oniroyin soro lori ohun ti awon ati are Muhammadu Buhari so koda ile ise are gan won ti yo oju oro kokan sita lori ipade eleyi ti o waye laarin are Muhammadu Buhari pelu oluṣagutan Enoch Adeboye egbe oselu APC ti soro tako awon aye soro kan lori mimu ileri ipolongo won se lati se atunto si orilede Nigeria ninu oro to njade lati odo egbe oselu APC ni pe awon igbese eleyi ti are Muhammadu Buhari ti gbe lori sise amulo ti apejo eleyi ti confirm eleyi to waye ni odun 2014 ati ijabo ti eni ti se gomina ti ipinle kaduna iyun nasir erufai ti egbe oselu APC leyi ti o nlewaju re lori federalism ni toto o ni wipe ooto oun na ni eri si ti n farahan wipe atunto ti bere ni orilede Nigeria nisan oro yi oun na lo jeyo ninu iwe olosoosu eleyi ti won pe ni magazine ti egbe oselu APC leyi ti o jade ni osu kesan ti won pe ni the progressive ti akori magazine na leyi to jade ti won pe ni calm down e farabalẹ atunto o ti bere ni perewu ni orilede Nigeria egbe awon oluko agba ti ileiwe giga ti university ni orilede Nigeria iyun asu ni won lu agogo ikilo ni ojo aje fun ijoba apapo ti orilede Nigeria lori sisi gbagede awon ile eko giga sile fun eto eko ni orilede Nigeria laigbe igbese akin lati dekun arun ti coronavirus awon apakan eleyi to je ti ajo ti asu ni
fifi aye sile naarin eyan iyun social distancing ati awon ilana miran fun arun coronavirus ko ni sese ni awon ilewe giga eleyi ti o je ti ijoba leyi ti ero be si man po lapoju egbe asu 1 kilo fun ijoba apapo wipe igbiyanju lati si awon ile eko giga ni orilede Nigeria lasiko yi won ni wipe o lewu ati pe akon tunbo ndaku titan kale arun ti coronavirus ni pelu be ni eni tin se igbakeje are ti egbe asu ojogbon Emmanuel Osodeke o ro ijoba apapo lati jawe sobi lori eto eko ti won ba fe ki eto eko ko bere nisan ni orilede Nigeria iroyin leyi ohun na lo nwa lati ile egbe NLC iyun agbarijopo awon egbe osise ni orilede Nigeria leyi ti won kilo fun ijoba apapo lori igbese eleyi ti won fe gbe lori fifi awon papako ofurufu eleyi to se pataki ni orilede Nigeria fun awon ti won je aladani agbarijopo egbe awon osise ni orilede Nigeria iyun NLC ti ro ijoba apapo lati jawo ninu eto ati ijiroro lori gbigbe awon papako ofurufu eleyi to se pataki ti orilede Nigeria de awon kan lowo eni ti se are fun egbe NLC ni orilede Nigeria iyun ajuba waba leni ti o so oro yi di mimo ni ojo isegun Tuesday ni ilu Abuja waba ni agbarijopo egbe osise won o faramo awon igbese eleyi ti ijoba apapo fe gbe lori awon papako ofurufu eleyi to se pataki ni orilede Nigeria awon papako ofurufu eleyi ta soro npa e ohun na lati ri papako ofurufu ti Nnamdi Azikiwe International Airport eleyi to wa ni ilu Abuja ati Muritala International Airport eleyi to wa ni ipinle Eko pelu Port Harcourt International Airport ohun na ni NLC ni won fi esun kan leyi ti won si n kilo fun won wipe ki won ma gbiyanju lati gbele awon aladani kankan lowo lasiko eleyi ta wa ni orilede Nigeria. Orúkọ ti tèmi ni ìyáàfin Adeboye ọdún ayọ̀ àlìwò. Mo jẹ́ aṣara lóge, a sì ti ń ṣojú lóge pẹ̀lú. Ìyẹn tí àwọn olóyìnbó mọ̀ sí makeup artist àti skin care products lóríṣiríṣi àwọn organic products. Fẹ́yàn dúdú ni, fẹ́yàn pupa ni, àwọ̀ à ń bẹ̀. Bóyá ẹni tó pupa tó fẹ́ jẹ́ kí àwọ̀ ẹ̀ kó máa jọ̀rọ̀. Ìyẹn tó ń pè ní glow tí ẹ fẹ́ pupa tí ẹ fẹ́ tàn yàn tẹ ṣàfẹ́ máa glow. Ó wà tó bá dẹ̀ jẹni tó fẹ́ kí ara ẹ̀ náà kó mọ́ dáadáa àwa ń lé fún yín. This is Devrob's place. Your beauty is our priority. Don't forget to patronize us. Ní ẹ̀ka ti amúlùdùn, ọ̀kan lára àwọn òṣèré Nollywood tí orúkọ rẹ̀ jẹ́ Bọ́lánlé Ninalowo, òun náà ló ti gba ipò aṣojú pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó. Ìràwọ̀ òṣèré Nollywood Bọ́lánlé Ninalowo náà ni ó ti tọwọ́ bọ ìwé àdéhùn láti di aṣojú tuntun fún ìjọba ìpínlẹ̀ Èkó. Bọ́lánlé Ninalowo tó tọwọ́ bọ ìwé àdéhùn yìí ní ọjọ́ ajé láti di aṣojú fún ẹ̀ka tó ń rí sí ṣíṣe àmójútó ìdọ̀tí ní ìpínlẹ̀ Èkó ìyún Lagos State Waste Management Authority LAWMA. Òun náà ni ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lórí ẹ̀rọ ti ayélujára ti Instagram ẹ̀ pẹ̀lú àkòrí léyìí tó sọ wípé signed and sealed ìyún pé a ti buwọ́lu a sì ti lù lóǹtẹ̀ aṣojú tuntun fún ti àjọ LAWMA. Òun náà ló sì ń sọ̀rọ̀ ní orí ẹ̀rọ Instagram ó tún sọ síwájú sí ó ní wípé a gbọ́dọ̀ jẹ́ kí ìpínlẹ̀ Èkó kó mọ́ tónítóní tó sì parí ẹ̀ tó sọ wípé
Olorun ogo ni foruko re o se fun ori ofe eleyi ti ofu ohun lati di asoju ti LAWMA ni ipinle Eko. Níbi tí a ti ń ṣe ojúlò ògì láti tún ń ṣara lóògì. Orúkọ ti tèmi ni ìyáàfin Adeboye ọdún ayọ̀ àlìwò. Mo jẹ́ aṣara lóògì a sì ti ń ṣe ojúlò ògì pẹ̀lú. Ìyẹn tí àwọn olóyìnbó mọ̀ sí makeup artist àti skin care products lóríṣiríṣi àwọn organic products. Fẹ́yàn dúdú ni fẹ́yàn pupa ni a wà ń bẹ̀. Bóyá ẹni tó pupa tó fẹ́ jẹ́ kí àwọ̀ ẹ̀ kó máa jọ̀rọ̀. Ìyẹn tó ń pè ní glow tí ẹ fẹ́ pupa tí ẹ fẹ́ tàn yàn tẹ́ṣàfẹ́ máa glow ó wà tó bá dẹ̀ jẹni tó fẹ́ kí ara ẹ̀ náà kó mọ́ dáadáa a wà ń lé fún yín. This is Devrob's place. Your beauty is our priority. Don't forget to patronize us. Wà ní ìjùbá ẹ̀ lọ lórí ìròyìn lórí Kilarigbo Live TV. Ẹ má gbàgbé wípé ẹ lè tẹ̀lé wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram, lórí Facebook tó bá lè jẹ́ lórí ẹ̀rọ alátagbà wa náà ni lórí Instagram at Kilarigbo Life, lórí Facebook at Kilarigbo Life náà ni tó bá lè jẹ́ lórí ẹ̀rọ alátagbà ni www.kilarigbolife.com. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ni AY Bello títí gbà tá a tún máa pàdé lórí àkọ́tún ìròyìn lórí Kilarigbo Live TV. Ire àti ayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ gbogbo wa o. Ó dàbọ̀.